lẹ́yìn tẹ́ wá gba 1.2 million lọ́wọ́ bàbá yẹn kí ló fà á tẹ́ ẹ pa àti pé ìwádìí jẹ́ kó yé wa pé wọ́n ní nínú yàrá yẹn lẹ́yìn ìbẹ̀lẹ̀ pàṣẹ wá ṣẹ̀ṣẹ̀ gbé lọ sókè láti lọ dáná sun báwo ló ṣe jẹ́. so bí a ṣe ń bá bàbá yẹn sọ̀rọ̀ lọ́wọ́ eléyìí ti lọ bá ìyàwó yẹn ń gbé kọ́ bá Lékan ó ti lọ bá bàbá ìyàwó yẹn ń gbé kọ́ corporate ń gbé owó tó sẹ́yìn yẹn ó kéré so ìyá wọn sọ fún bàbá yẹn ń gbé dádì ẹ bá wọn ṣòwò bàbá yẹn wá fẹ́ try another account another bank so ibi tó ti bàbá yẹn ti ń try another bank yẹn kò ṣáà lọ ṣá kò lọ so bí Lékan ṣe mú àmọ́ ọwọ́ ẹ̀ nìyẹn ń gbé ẹ̀ ìbákọ̀ yín sọ̀rọ̀ ń gbé fọ́ àmọ́ mọ́ ìyá yẹn lórí nìyẹn. Lékan ló fọ́ àmọ́ mọ́ ìyá lórí. bẹ́ẹ̀ni. nínú yàrá àbí nínú sitting room. bóyá báwo ni bàbá ṣe wá kú. so bí bàbá bí yà. má bínú ó sọ wípé ẹ di owó bàbá àti bẹ́ẹ̀ àti di owó bàbá. báwo ni bàbá fi wá ṣe transfer fún yín àbí fúnra ilẹ̀ fi fóònù ṣe transfer bàbá. irọ́ bàbá á di ọwọ́ wọn. ẹlẹ́ẹ̀dì ọwọ́ àtẹsẹ̀ kan tó kọ́kọ́ sọ tẹ́lẹ̀. ok á di ọwọ́ wọn. báwo ni wọ́n ṣe wá ṣe transfer. fóònù wà lọ́wọ́ bàbá yẹn. pé Lékan fúnra rẹ̀ ló ń ṣe transfer. ló ń ṣe lórí bàbá yẹn sọ fún bóyá. pé píìnì rèé o bóyá tẹ̀síwájú. so bí Lékan ti pa àwádó ti bàbá yẹn so Lékan ti pa ìyàwó ó fọ́ àmà mọ́ wọn lórí bí Lékan ṣe fọ́ àmà mọ́ wọn lórí eléyìí wọn sọ pé báyìí tó máa fọ́ àmà mọ́ bàbá yẹn lórí ni pé nǹkan tó sọ kọ́ la wá ṣe yìí náà lórúkọ òun bàbá yẹn ṣe ha bí bàbá yẹn ṣe rí orúkọ òun sófà nígbà tó jẹ́ pé òun ló ń bá wọn ṣiṣẹ́ ó dẹ̀ máa ń gbowó oṣù bẹ́ẹ̀ ó sì mọ àkáǹtì nọ́mbà yẹn ó wá ní nítorí ẹ̀ ni òun ṣe pa ìyàwó so ibi tí ó ti wá ń drag wọ́n sọ pé òun ti dáhùn wípé ó máa di wàhálà so bí bóyá lọ mọ́bẹ nìyẹn Kofi ní pé òun máa kú dú ní pé ká kú dú bàbá yẹn náà so bí Kofi ṣe dú bàbá yẹn nìyẹn. Kofi ló dú bàbá yẹn lọ. Kofi ló inú living room mọ́. báwo ló ṣe wá jẹ́ pé iná ṣe yọ lókè báwo lè ṣe kó wọn lókè lọ sún wọn. so bí tí ó ṣe dú bàbá yẹn kò pẹ́ díẹ̀ báyìí ó ní àwọn ọmọ yẹn dé àwọn ọmọ bàbá yẹn adẹ ti ní ká máa lọ nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ so Lékan wá ní pé òun ò lè fi bíbá ilé báyìí o ìyẹn bóyá jẹ́ ṣe pọ̀ nílẹ̀ báyìí òun ò lè fi ibẹ̀ ilé báyìí o so òun ló wá lọ mú mọ́bà ń ta pẹ̀lú bucket ó bomi sí òun ló ń ṣe tó ń para tó ń lọ tó ń para time díẹ̀ ti ń lọ nǹkan bíi tó 4 nìkan yẹn so máa ní irú ìjọ ló fẹ́ ṣe gbogbo eré ìdá bí ká máa lọ wá ní àwọn ọmọ tó wà nílé nǹkan so ok bí ọmọ yẹn ṣe dé yẹn ó kọlẹ̀kùn sitting room ó rí i pé everybody ò ṣí ilẹ̀kùn so bọ́ọ̀ lọ gba ọmọ yẹn ṣe lọ gba ẹ̀yìn wọlé nìyẹn so ìbọn tó wà lọ́wọ́ Kofi ó wá súnmọ́ ní bóyá ṣílẹ̀kùn òun àti Lékan so bóyá ṣílẹ̀kùn ilẹ̀kùn kitchen yẹn bóyá ṣílẹ̀kùn kitchen yẹn so ó wá fìbọn yẹn control wọn ní pé kó dọ̀bálẹ̀ sínú kitchen so bóyá dọ̀bálẹ̀ sínú kitchen so aṣáà mú eléyìí wá padà sọ́dọ̀ àwọn dádì yẹn ìyẹn Lékan wá padà sọ́dọ̀ dádì yẹn ó wá ń wọ́ wọn lọ sókè so aṣáà di àwọn. lótìtọ́ ni wípé inú yàrá rẹ̀ pa wọ́n sí inú sitting room ẹlẹ́ wọn lọ sókè òkè ẹlẹ́ tí wàá da iná sun wọn. àwa jọ wọ́ wọn wá ní káwọ́ wọn lọ sókè ní kò máa nu gbogbo bẹ́ẹ̀ àwa wọ́ wọn lọ sókè àti dádì yẹn àti mọ́mì yẹn so àwọn ọmọ yẹn àwa dé wọn lọ́wọ́ sẹ́yìn nínú kitchen so báyìí dé wọn lọ́wọ́ sẹ́yìn sínú kitchen àwa sọ pé nígbà àwọn ọmọ yẹn ti lójú òun pé kí la lè ṣe fún wọn ó wá ní ká máa kú ká lọ dump wọn sí odò. ta ló máa ìdí àyẹn wá. ìyẹn Lékan torí òun ló mọ mọ́tò wa àwọn ọmọ mọ́tò. so mọ́tò tó àwọn ọmọ yẹn gbé wọlé wọn là wá padà gbé àwọn ọmọ yẹn sínú boot. so Lékan wá ní pé òun ò lè fi gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí òun ò lè filẹ̀ bẹ́ẹ̀ yẹn so ó wá wọnú store wọn wá gbé petrol jáde so ó wá fi petrol sí inú àgbéwá ó wọnú mímọ́ tó ti gbé petrol jáde so bóyá gbé petrol jáde nìyẹn so ó ṣáà fi petrol yẹn ó dà sí gbogbo inú òkè yẹn ó dà sí gbogbo òkè yẹn
ó wá ní láìtà so wá sálẹ̀ wá wọnú kitchen wá láìtà so a dẹ̀ ti gbé àwọn ọmọ yẹn èmi àti Kofi àti gbé àwọn ọmọ yẹn lọ sínú boot so wá ní kó wá gbé mọ́tò yẹn kó gbé lọ síta ká gbé síta nínú compound kó tó ṣáná sí so bóyá gbé mọ́tò yẹn síta báyìí Ayọ̀ǹda mọ́tò yẹn a ti gbé lọ sí tó gate lọ́dọ̀ àwọn àbúkí kan bọ̀bọ̀ Usman kan ló ṣá bẹ́ẹ̀ ni ata ní 130,000. 130,000. Gbogbo owó tó wà lọ́wọ́ yín wá jẹ́ 1.30. Àwọn fóònù prayer. Imam, Alfa, Shehu, pastors, please help us go on a prayer now. You know, this thing happened somewhere around Abeokuta. As you all know, we are all drivers. So we just try to modernize ourselves, to call ourselves a pilot, you know, that come up to be professional elite pilots, because we are the elite in the street of Lagos. Whatever that is happening on the street, in the middle or in the society of the drivers, we got you covered. Yes, this thing happened. But before, no matter how we want to put it, this guy is our colleague. This Lekon guy is our colleague because he is a driver. But we condemn this act totally. We condemn it and we don't want it anymore in our midst. We don't want it in our midst. That is why we want all our pastors, all our sheikh, all our fathers to please pray for us. Because this thing now, we don't even, wherever any driver is right now, planning something like this against his boss, may God Almighty get him arrested. Holy Ghost fire get his heart arrested. Allahu la ilaha illahu al-hayyul qayyum la ta'usuhu sinatun wa la nawm lahu ma fi samawati wa ma fil ardi man zan lazi yashfa'u indahu illa bi ismihi ya'lamu man bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa biman sha'a wasi'a kursiyyu samawati wal ardi wa la ya'uduhu hifdhuhuma wa huwal aliyyul azim. Holy Ghost fire, Allahu la ilaha illahu al-hayyul qayyum, get that driver arrested. Get his heart arrested. Let him go and drop the job that, boss, I'm not doing again. Instead of him to go and be planning all this against your boss. Please, pastors. Please, alphas, please pray for us. Pray for us. Because this thing, can we say is even spiritual attack or something else? Or overthinking or something? How can we even put it? But we believe prayer works. We believe prayer changes things. Please, pray. Pray for us to not encourage, for us to not see this kind of thing again, because there are still so many drivers out there that they are still thinking something to do for their bosses. So I'm still coming to the bosses' perspective. But this one now, we condemn it totally. May God Almighty not let it come back in our midst. May God Almighty not let it happen again. There's so many things we can do on the street. If you feel like you are working with someone and the person is not doing you well, please drop the person's job. Just drop the person's job and go your way. His mom is going to be dead. His girlfriend is going to be dead. Even him is going to be killed with all his gangs. But meanwhile, if you just give yourself 2 years more, instead of you to do all this, you will gain what you are not even expecting from your boss. You even gain it elsewhere. So it's better for you to just resign and go your way. Why planning all this? We don't want this in our midst anymore. We don't want this in our... There's one brother that is selling pure water on the street. Take a look at the picture. Yes, at least the guy is making way for his life now. Just a water on the street. A whole graduate. So there are a lot of opportunities that you can do instead of you to go and be thinking this against your boss. So we are not in support of this. We totally condemn all this act. May God Almighty not let it come back to our midst again. Amen. Let me go back to our bosses. So I have to start from the e-hailing perspective. You giving us cars to manage for you. You giving drivers cars to work for you, to be bringing money, maybe a weekly remittance or a monthly or a higher purchase. So you have an agreement with you and your drivers that if you work with this car, if anything happen to, like a repair comes up, you do the sharing by 70-30.